إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ọpẹ́ ni fún Ọlọ́run ẹ̀yìn ni fún Ọlọ́run ọba wa náà àlékún ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run fún òjíṣẹ́ ńlá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, orí ajẹ́njẹ́tán rẹ̀ tí wọ́n pè ní àlùbáríkà kó máa jẹ́ tèmi àti ẹ̀yin olùgbọ́ mi ní gbogbo ààyè tí a wà. Mo kí gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, pàápàá jùlọ àwa Yorùbá, tí mo sì tún fẹ́ fi ọ̀rọ̀ mi yìí wọ́n fẹ́ fi ṣe ìsìtí fún èmi àtẹ̀yin ká jọ gbé yẹ̀wò kí Ọlọ́run kí ó tọ́ wa sí ojú ọ̀nà tọ́tọ́ o, pàápàá jùlọ lórí awuyewuye tí ń ṣẹlẹ̀. Èyí tí ó gbajúmọ̀ jù bẹ́ẹ̀ ni ètò ààbò wa tó mẹ́hẹ. Lákọ̀ọ́kọ́ mo kí ọ̀gbẹ́ni Chief Sunday Igboho fún ìta ìjọba wa jí lórí ètò ààbò tó mẹ́hẹ. Torí lábẹ́ bó ti wù ó rí ẹni tó yẹ ká kí ni o. Tí ẹ bá ṣe pé ìjáde wọn lórí ètò ààbò, ẹ rí i pé ó jí àwọn ìjọba wa gan. Tọ́rọ dàbí ìgbà pé àbí àní àwọn kankan tí wọ́n jẹ́ ẹni tọ́lọ́run fi sí agbọ́ni ààtò àti ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ wo ọ̀nà tí àwọn èèyàn ń gbà para wọn lọ́nà àbòsí. Kódà òkú ọmọ èèyàn ò níyì tó òkú màálùú gan mọ́. Kò sí bí wọ́n ti pa màálùú ládùúgbò kan tí wọ́n àgbé wọ́n pa màálùú kan lónìí, òkú ọmọ èèyàn wà nítumọ̀ kankan mọ́. Kò nítumọ̀ mọ́. Òkú ọmọ èèyàn di nǹkan tí ẹ kàn ń pa á ṣeré, tó yẹ pé kò níyì tó tó iye ẹran tí à ń pa á jẹ gan. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ nílùú wa Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ní. Mo kí Chief Sunday Igboho, ṣùgbọ́n àwọn àpèjúwe àti ìpenisákìyèsí kan ni mo fẹ́ lo àǹfààní àsìkò yìí láti pe gbogbo wa sákìyèsí. Àkọ́kọ́, ká pé à ń sọ̀rọ̀ nípa ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbogbo wa lọ́jọ́ kan, pàápàá jùlọ àwọn tọ́lọ́ ń kó àkóso wa lé lọ́wọ́ tí í ṣe àwọn olùdarí wa. Àwọn ni kí wọ́n gbọ́wọ́ sáwo ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà kó lè jẹ́ pé kálukú wa máa wà nífọ̀kànbalẹ̀ tí ò ní sí pàáhé. Ìlú Nàìjíríà ò rí báyìí lánàá o, tá a bá wò dáadáa. Àwa náà àti wà ń bẹ̀ náà ó tójọ́ mẹ́ta. Ìlú Nàìjíríà ò rí báyìí. Ètò ààbò ń bẹ́ńbẹ́. Ìgbà tí nǹkan ń burú bọ̀ díẹ̀díẹ̀ là ń gbọ́ àwọn agbọ́mọgbọ́mọ. Ṣùgbọ́n ní ìsìn tá a bá wo bí nǹkan dé dúró àti ń gbé àgbànìyàn tó ti pọ̀ ní ìsìn o. Sọ pé ìgbé láti gba owó ni àbí láti pa láti lo nǹkan ara rẹ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn ní àpọ̀ báyìí o. Ló fi yẹ kí a wòye sí ètò ààbò dáadáa, ká kíyèsí, k'Ọlọ́run kó ṣàánú wa ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Èyí tí mo fẹ́ kí a kíyèsí, tá a bá ń sọ̀rọ̀ nípa pé a fẹ́ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ká má pé a fẹ́ àwọn àràn kan mọ́. Ẹnu àkíyèsí tí mo fẹ́ ká pera wa sínú. Àwọn tí wọ́n bá ṣẹ̀ nínú ọ̀ràn kan, bọ́jà Yorùbá ni, bọ́jà Hausa ni, bọ́jà Ìgbò ni, kódà kò jẹ́ ìran míì láàtún mọ́ta àjọ ń gbé, àwọn ni ká mú síwájú ìdájọ́ kí wọ́n dájọ́ fún wa pẹ̀lú nǹkan tí wọ́n bá ṣe. Kódà ìdájọ́ wọn gẹ́gẹ́ jí ó jójú táyé. Nígbà kan táwọn náà kéré, kò pamọ́ fèmí náà, tí wọ́n bá ní mólè ńgbà náà, wọ́n mú lọ sí ojúgbà ara gbogbo ayé ó ti rí ni, tí wọ́n fẹ̀yìn ẹ̀tàgbà tí wọ́n rà lókun, tí gbogbo èèyàn ó pè ń bẹ̀. Èèyàn máa jẹ́ sájírù, yóò máa jẹ́ ìjágbe má àwọn míì náà tí wọ́n bá fẹ́ ṣe irú ẹ̀ pé ṣébẹ̀ mi náà bá ṣe bẹ́ẹ̀ ṣe bọ́rọ̀ bí ó ti dà ní. Irú nǹkan ni òsì mọ́ Nàìjíríà ń bò lẹ́ ti rírú ẹ̀ mọ́.
àwọn ọ̀daràn gan bí wọ́n mú àwọn òfin ẹlẹ́ ibi àti ibi nǹkan ti dàrú náà tó sì yẹ kémi àtẹ̀yìn kájọ wòye sí Ọlọ́run kó dá ètò ààbò padà sí Nàìjíríà. a máa ń sọ pé àwọn tí wọ́n gbófinró Nàìjíríà àwọn elétò ààbò wọn ò mọ ibi tí nǹkan ti ń ṣe wá ni ṣé wọn ò mọ àwọn ọ̀daràn ni wọ́n mọ àwọn ṣùgbọ́n pọ̀lọpọ̀ ọ̀daràn ló ní baba ń gbẹ̀jọ́ èyí ò lábala ètò ààbò. lábala ká pé ẹlẹ́yàmẹ̀yà ìsìláàmù tí a ní ọ̀fà ayé ẹlẹ́ ká sọ pé a máa ṣe yàmẹ̀yà ìsìláàmù ti wá àtàwọn kódà bá a bá wò lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn míì náà kò sẹ́ni tí yóò lòdì sí ẹlẹ́yàmẹ̀yà torí wà ẹlẹ́yàmẹ̀yà kì í ṣèwà olùgbàgbọ́ òdodo olùgbọ́ lóhùn gbọ́ tòótọ́ a gbọ́dọ̀ kóra wa mẹ́ra ni a gbọ́dọ̀ máa fira wa sin lọ́run ni ṣùgbọ́n o ìsìláàmù lòdì sí ìwà ìpànìyàn tàbí ẹ̀yà torí ọjẹ́ kókó wọn máa gbógun tọmọ ìyá àwọn irú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká jọ gbógun tì kò sí nǹkan kan tó takò a lè lé ìran kan kúrò láàrin wa a lẹ́tọ̀ láti lé ìran kan gbogbo wa náà lájọ máa gbé nígbé àlàáfíà tí ó bá sí pé nǹkan kan bá wà ń bẹ o ìgbé àlàáfíà ló yẹ ká jọ máa gbé tí ò ní la hílàhílo lọ. abala ọ̀rọ̀ mímí tí mo tún fẹ́ mú lè tó jẹ mọ́ Yorùbá nation pé àwa ìran Yorùbá a fẹ́ dá dúró kúrò lára orílẹ̀-èdè wa Nàìjíríà bọ́fẹ́ ká jọ fojú wò ó n tí a ń pè ní ìdíjọpọ̀ unity èyí tí Nàìjíríà wà lónìí sọ pé Haúsá Ìgbò Yorùbá àjọ di ọ̀kan náà agbára ni ẹ jẹ́ àjọ fojú wò ó agbára ni gbogbo olùtọ́ lágbára láyé lónìí wọ́n dìpọ̀ ni o ẹni ń jẹ́ agbára fún wọn o ẹ má jẹ́ kí nǹkan kan rúbọ àlójú lórí èèyàn ẹ̀ ń tako ètò ààbò èyí tó lọ́n fi Chief Sunday Igboho rú ọ̀dà ṣùgbọ́n mo fẹ́ ká wo abala pé ká pín ẹ má jẹ́ ká pín kì í ṣe pé nǹkan kan sáábẹ̀ ju pé agbára ni ká wà papọ̀ ẹnu tí Ọlọ́run ti fi yín ṣe tẹ rú nǹkan tó jẹ mọ́ ètò ààbò tó mẹ́hẹ táwọn ìjọba wa náà ti mà ní nǹkan ẹ jẹ́ á wo ìgbésẹ̀ mi tí wọ́n tó gbé lórí ẹ̀ ká máa torí ẹ̀ sọ pé àwa Yorùbá à ń lọ ẹ má jẹ́ ká pín agbára ni ká wà pọ̀ kódà ẹ jẹ́ ká wò ní United States gan àwọn United States of America America gan fúnra rẹ̀ sẹ́ ìgbà tí ẹ dìjọ pọ̀ àwọn state tó pọ̀ ni ẹ dìjọ tí ẹ jọ ń jẹ agbára ayé lónìí America náà sì ṣàdédé dá ààyè òun ẹ pé àwọn USSR alákọ́kọ́ mọ̀ gẹ́gẹ́ bí alágbára nígbà tiẹ̀ àwọn náà sì gbà lọ́wọ́ àwọn kan ní Germany lálágbára ayé ìgbà kan kó tó di pé ogun àgbáyé ṣẹlẹ̀ tagbára bọ́ lọ́ ẹ̀ ẹ̀yìn ẹ̀ lọ́bọ̀wọ́ Russia náà òun náà ó lo tiẹ̀ sáà kó tó bọ́ sọ́wọ́ ẹ̀yìn Amẹ́ríkà lónìí intense fi ń ṣagbára àdìjọ ní ìlú kan ò lè máa pẹrẹ ìlàlágbára ayé ìgbà Russia fọ́ ṣé tó ń jẹ́ alágbára ayé mọ́ tagbára bọ́ sọ́dọ̀ Amẹ́ríkà UK United Kingdom ìlú ọba ìbáwọn náà dìjọ ní oríṣiríṣi àwọn àlú ní wà pẹ̀lú ara wọn àwọn stéètì tó pọ̀ ìlú oríṣiríṣi ní ẹjọ́ ń jẹ́ UK ní ẹ fi ń ṣagbára alẹ́ alórí tí ẹ bá máa wọn alágbára ayé àwọn àlú tó pọ̀ ní ẹ máa múnú alágbára tí ẹ bá láti ní veto power lónìí inú àwọn alágbára lẹ́ẹ̀tì rí inú wọn lẹ́ẹ̀tì rí Amẹ́ríkà ní UK ní Germany ní Russia ní China ní ẹ wo àwọn ìlú mìíràn ti tóbi tó ìlú ńláńlá ní gbogbo wọn àní ẹ ń jẹ alágbára ayé lónìí irú agbára là ń ran kan fún Nàìjíríà irú agbára yẹn là ń ran kan ebi lásìkò kan wọn ti dámọ̀ràn àwa náà ní UN tí ẹni fẹ́ fà ní veto power tá a bá ní agbára ní àwọn tí wọn ti mọ ibi agbára Nàìjíríà wà bíi ká fọ́nà wọn máa fẹ́ wọn ò ní gbèrò ká wà papọ̀ láéláé torí ẹ mọ̀ pé ìwà papọ̀ wa agbára ni ẹ jẹ́ ká ronú ságbára wọn ká gbọ́ra wáyé ìtọ́jẹ́ mẹ́ẹ̀tọ́ àbùtọ̀ mẹ́ẹ̀ ká wòye sí ká jọ jókòó lórí ẹ̀ kíjọba wa kí wọ́n tó jí gìrì sí kún èyí tí wọ́n ti ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ torí nẹ́tọ̀ lọ́hùn nẹ́tòótọ́ ètò ààbò mẹ́ẹ̀ Nàìjíríà o ẹ má jẹ́ àparọ́ fúnra wa o ṣùgbọ́n bí èmi ń tọ́ka wá sí ibi tí mò ń tọ́ka wá sí ní ipò kéèyàn ó dìjọ tí máa fagbára fún yàn ká dìjọ pọ̀ báyìí agbára tó ga ní máa fà ẹ má jẹ́ nǹkan kó rúbọ àlójú ká fi pa àbára wa sí mọ́ tá a bá ti fọ́ yẹlẹyẹlẹ agbára fọ́nu láfíríkà lónìí kò sí ìlú kan tó tóbi tó Nàìjíríà
nínú agbára ó yé gbogbo wọn bẹ́ẹ̀, nínú ọrọ̀ ajé ó yé gbogbo àgbáyé bẹ́ẹ̀ agbára ni wá. ìyẹn lèmi fi ń pe gbogbo wa lápapọ̀ pàápàá jùlọ àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan Nàìjíríà ní ẹ jẹ́ kájọ wà ń bẹ́ẹ̀. tó bá kù bí kan ní ẹ jẹ́ á máa fara wa létí. gbogbo fìrìfìrì táwọn ìjọba wa rí lọ yóò ti jẹ́kọ̀ fáwọn náà. ìgbà t'Ọlọ́run ti fà wọ́n létí nígbà EndSARS ti ṣẹlẹ̀, ìgbà mo rí pé Ọlọ́run ti láàánú àwọn nǹkan tí wọ́n ń fún àwọn aráàlú ní ìsìn sírú ẹ̀ ń bẹ tẹ́lẹ̀. ǹtẹ́ ẹ tó ṣe yìí ẹ jẹ́ á fi fà wọ́n létí kí wọ́n ká wo bí ètò ààbò tó ti máa lọ lógo Ọlọ́run ní Nàìjíríà. ẹni tó rí ọ jẹ́ nínú ọ̀ràn àgbọ́dọ̀ gbógun ti ẹni tí bá ń gbógun ti àwọn èèyàn tí ó fẹ́ àlàáfíà fọmọ ìyá rẹ̀ nú àwọn èèyàn. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run ni tó sì yẹ kí gbogbo wa náà kí àjọ gbárùkù tì. tá a bá wo àwọn alágbára ayé ní tá à ń fà wẹ́rẹ́wẹ́rẹ́ yìí tí mo fi ń fà wá létí ká kíyèsí dáadáa. àdàfo ẹni tí àwọn alágbára ayé àdàfo tiwọn àǹfààní tiwọn lórí ká má ṣọ̀kan ká bára wa jà, ká má sára wa, ká má wá nǹkan ìjà kiri, wọn ò fi àtà nǹkan ìjà o. ara ọgbọ́n àwọn ni kódà àwọn lè sàbẹ̀ rẹ̀ tí wọ́n fi ọyẹ ẹrú dáadáa. àwọn èèyàn yẹn jẹ́ Yorùbá ìkànnìyàn àti nírìírí tọ́pọ̀, wọn ò fi àtà nǹkan ìjà ni. àìmọye nǹkan ìjà tí wọ́n sì kalẹ̀ tí wọn ọ̀rẹ́ ní ta fún. tí wọ́n mọ̀ pé tíjà bá ti bẹ́ẹ̀lẹ̀ níbì kan ó di ọ̀nà ọrọ̀ ajé fáwọn òyìnbó. ẹwọ̀dọ̀ wọn lọ, wọn ò ní nǹkan kan tó wà láfíríkà. àwa náà ni ẹ ń jẹ òdodo mọ̀ sọ fún àwọn, àwa ni wọ́n ń jẹ torí ń tọ́jẹ mọ́rọ̀ wọn alhamdulillah. wọn a kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ púpọ̀, a sì kẹ́kọ̀ọ́ lára àwọn tí ìyà ti jẹ. gbogbo ọgbẹ́ tí wọ́n máa lò Ọlọ́run ní àmà díẹ̀ ń bẹ. àwa ni kátàjí ọ̀nà láti fi àtà nǹkan ìjà làwọn máa wá káàkiri o. wọn ó sì pe ẹlòmíín ní ọkárí ọmọ ọ̀dọ́ gidi nígbà tí wọ́n bá ń wá ojútùú àti dànkarú kí wọ́n lè rí nǹkan tí wọ́n ta kọ́rọ̀ ajé tí wọ́n lè dá. tí wọ́n bá ti lò tán àwọn náà wọ́n rẹ̀ yẹn kan yìí. àpèjúwe ẹni Bin Laden o, àpèjúwe Bin Laden ọ̀parẹ́ nígbà wọ́n lò tán ẹ̀wọ̀n tí wọ́n padà pé ẹ̀wọ̀n tó gbẹ̀yìn rẹ̀ àwọn náà wọ́n sì lò tí ń bá wọn wówó káàkiri ńgbà náà. èmi fi ọ̀rọ̀ yìí mo fi fà wá létí ni kó sì máa jẹ́ ìbánisọ̀rọ̀ àkọ́kọ́ nípa ètò ààbò nílẹ̀ Nàìjíríà àti èrò ilẹ̀ Yorùbá láti pọ̀ wọ́n dà dúró. ìmọ̀ràn tèmi ni pé ẹ má jẹ́ ká dá dúró, ẹ jẹ́ ká di ọ̀kan ni, ẹ jẹ́ ká jọ dìjọ pọ̀, ká jọ máa ṣàṣepọ̀. kọ́lọ́hún kí ó ṣàánú wa kó ṣẹ̀dẹ̀ fún wa. ìlú wa Nàìjíríà fi alọ́kànbalẹ̀ ńbẹ̀, bá ní rọ̀jò fọkànbalẹ̀ wá bẹ̀. gbogbo àwọn ìlú tó dáa gan àwọn náà fara gbolẹ̀ rí. àsìkò ìjìyà pé àwọn náà fara gbolẹ̀ láwà yìí kọ́ máa dá a lókùn kọ́lọ́hún yìí ó rí bẹ́ẹ̀. tó bá ṣe pé ẹ̀yin èèyàn bá níbẹ̀rù Ọlọ́run ni gbogbo tá à ń pa Nàìjíríà tẹ́ ẹ̀ máa dà á pò ara yín. ṣé Nàìjíríà ò ní ti dáa jù báyìí lọ? ẹnu ọgbà òṣèlú lẹ́yìn àwọn olóṣèlú tí wọ́n máa náwó faraàlú. ẹ̀yin náà ẹ̀kọ́ owó ẹ̀pẹ́ ẹ̀fẹ́ pé bóun nílùú ó ti dáa ènìyàn tó yẹ kájọ dìbò fún. ẹ má jẹ́ ata ọjọ́ iwájú wa. ọ̀pọ̀lọpọ̀ náà ń ta ọjọ́ iwájú ẹ̀, kálukú náà ń tajọ́ iwájú ẹ̀. bẹ̀rù Ọlọ́run, ẹ má tajọ́ iwájú yín. ẹ jẹ́ kí ìlú ó lè dáa, kí gbogbo ń tà ń béèrè fún kó lè rí bẹ́ẹ̀. àwọn ìlú tó yòó tó wa wọ́n ń gbádùn Ọlọ́run sórí fún Nàìjíríà. ìfẹ́ kí ìbánisọ̀rọ̀ mi yọ̀ jágòjù ni oore tó pọ̀ lọ́lọ́run sí fún wa. àfi kọ́lọ́run ọkọ̀ àmàṣe kọ́kọ́ àwọn adarí wa níwọ̀n ni wọ́n ti lò tí nǹkan wọn fi dáa. mọ̀bẹ́ lọ́nà àánú ẹ̀ bá ní pèsè ààbò sílùú yìí fi alọ́kànbalẹ̀ ńbẹ̀ ṣàánú wa kọ́ ọ̀sẹ̀dẹ̀ fún wa. gbogbo àwọn adarí wa Ọlọ́run máa bá ní kọ́ wọn máa sí, àwọn àlùfáà wa náà máa kọ́ wọn máa sí. gbogbo àwọn tí Ọlọ́run ṣe ní ọba nílẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà máa bá ní kọ́ wọn máa sí. ní àlùbáríkà ọlá àkọsíṣo rẹ̀ ihdina siratal mustaqim wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء هو الذي يصوركم في الأرحام كيف يشاء لا إله إلا هو العزيز الحكيم هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات